Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ara ń ro mí, ẹ jọ̀ọ́. Arábìnrin, wá dúró o. Ìrora ìpọ̀, ara ni ọ̀tá mi. Ẹ kú oríire ayọ̀ ọmọ náà. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ọmọ náà sì jọ mí púpọ̀. rárá o, èmi ló jọjọ. Arábìnrin, ọmọ ẹ kò sí, má bínú. Ta ló ṣe léyìí fún mi? Mo mọ nǹkan tí màá ṣe, ẹ gbà. Àti délé. Mi ò ní gbà fún ẹ̀yin méjèèjì. Kí n wá wo ọmọ tẹ́ máa fi dunnú. Nígbà tí ilẹ̀ ọ̀la bá mọ́ tán, ẹ sun ẹkún eléyìí tèmi náà sun. Ẹ wá ọmọ náà tì. Màá rí wípé ẹ ò rí ọmọ náà mọ́ títí láéláé. Ní báyìí ọkàn mi ti balẹ̀, mo ti gbẹ̀san mi lára yín. Pẹ́nu ẹ mọ́ kó yé sunkún. Mo ní kó pẹ́nu mọ́. Ẹ gbà mí o. Kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi kò sọ́mọ nínú ibi tó sùn sí mọ́. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ láéláé. Mo jẹ́ pẹ̀lú ọmọ kò yé sunkún. Àní ọmọbìnrin ìyá àtọmọ yìí tẹ̀ ń ṣe mí, jẹ́ ń fún wọn lówó kí wọ́n fi jẹun. Ó yá gbà, fi ra oúnjẹ fún ọmọ náà kó yé sunkún mọ́. O ṣé lọ́pọ̀lọpọ̀ arábìnrin. Ìwọ jẹ́ dákẹ́ nù. Àánú ọmọ ń ṣe mí, ó yá gbà kó ra mílíkì fún un. O ṣé púpọ̀ arábìnrin. Mo mọ̀ pé kí lèèní tó ṣú, a ó ti pa owó tó pọ̀, ìwọ ṣáà máa pé òun ló múṣẹ́ yá. Àánú ìyá yìí ṣe mí àti ọmọ rẹ̀, jẹ́ kó fún wọn lówó kó fi jẹun. Ó yá gbà, fi ra oúnjẹ fún ọmọ náà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ owó tabua,
owó dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máàmì. Ìwọ túbọ̀ máa ké sí ṣó ti gbọ́. Ó yá jẹ́ ká lọ. Dàbí ẹni wípé màá lọ bá àwọn ènìyàn ikọ́ fún mi lówó. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ebi ń pa mí. Kí ló lè sọ? Bó ṣe dẹ̀tí. Ẹjọ́ báyìí ṣe nísìnyí. Ṣadé, ò bá má ti ṣe bẹ́ẹ̀. Ebi ń pa ni. Dákun má bínú ọmọ yìí. Torí mo ní kẹ́ ràn mí lọ́wọ́, ọmọ yín wá fún mi lẹ́sẹ̀. Irú ayé wo lélẹ̀ Ọlọ́run? Kí ni mo ṣe? Mọ̀lẹ́, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Mo sọ fún yín pé mi ò fẹ́. Ṣo mówó wálé àbí ẹjọ́ kí ló ń rò? Rárá. O mówó wálé o wá ń sunkún níbí. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ebi ń pa mí, mi ò tí ì jẹun kankan látàárọ̀. Wàhálà ló kó rẹ̀ sí. Kúrò wájú mi jọ. O mówó wálé, ò ń wá oúnjẹ. Ṣé iyẹ̀pẹ̀ ló máa fún ẹ jẹ ni? Ebi ní pa mọ́nàmọ́ná kú lọ́rọ̀ mi. Kí ló sọ? Kí ni wọ́n ṣe fún ọmọ yìí? Kó gbogbo owó tó wà lọ́wọ́ ẹ wá tó bá fẹ́ ká pa ọ́ lára. Kò sówó kankan lọ́wọ́ mi, ẹ fi mí lẹ̀. Ẹ fi ọmọ yìí sílẹ̀. Pẹ̀lẹ́, ṣé wọn ò ṣe nǹkankan fún ẹ? Rárá o, wọn ò gba nǹkankan lọ́wọ́ mi. Jẹ́ ká tètè máa sáré lọ. Ó yẹ lé wọn pa. Àyà kó ọmọkùnrin yìí, ọmọ kékeré yìí. Dìde, tètè dìde, wọ́n ti mọ̀, dìde. Mi ò lè sáré mọ́, sáré mi. Gbìyànjú kó sáré kó tó rí wa mú. Ẹ fi ọmọ yìí sílẹ̀, kò ṣe nǹkankan fún yín. Ta ni ìwọ láti sọ fún wa pé ká fi sílẹ̀? Ta ló ń bọ̀ yẹn? Ta nìyẹn? Eré tètè, eré. Níbo ni mo wà yìí? Ó mà ṣe ọmọ mi, ó ṣe lọ́pọ̀lọpọ̀, ó ṣe tó gbọ́mọ mi sílẹ̀. Kò tọ́pẹ́, mo kàn dé wá ń ṣàánú ni o. Àgọ́ ti lọ o. Màmá ìyá ti wà nílé àti máa pariwo. Ẹ jọ̀ọ́ mo fẹ́ máa lọlé o, mi ò lè dúró mọ́ o. Má ì tí ì lọ. Ara ò tí ì yá tán. Kí leléyìí tó wà lára ẹ̀? Ọkọ mi. Ṣé kò ṣe àmì tó wà lára ọmọ tí a bí? Eléyìí tó ṣaláìsí ń gbà ẹ̀ lélẹ̀. Àyẹ̀wò ẹ̀jẹ̀ tó sọ pé ọmọ mi ni. Ọmọ wa ni o, ọkọ mi, ọmọ wa ni. Ọmọ mi tí mo wá látijọ́ yìí. Olúwa.
káwọ́ rẹ sókè ìwọ ìkà ènìyàn yìí lónìí gangan lọ́wọ́ pálábá rẹ ségi ó jí ọmọ ọlọ́mọ gbé ó wá fi ń pawó ìkà ẹ wo imú ẹ̀ bó ṣe rí níṣó wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìkà ni ìwọ arábìnrin, kí ni mo ṣe fún ẹ ìkà? ìwọ gangan nìkà. Ìwọ nìkà, kí ni mo ṣe fún ẹ? N kò fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń rí ni láti pàdánù ọmọ. ẹ ṣe kí á kí n gbé yín jáde èèyàn ọmọ. Ó yá ẹ̀dí àlọ́. Ṣẹ́gun. Jẹ́mi leléyìí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ṣẹ́gun àwàdà ẹ̀ pọ̀. Orúnkún mi o, ẹ jẹ́ kí n sùn díẹ̀. Yé, kí ló ṣẹlẹ̀? Yé. Mo ti gbọ́ ọkọ̀ ọlọ́kọ̀. Yé. Kí ló ṣẹlẹ̀? Bàbá, ìyá àtọmọ. Kí ni mo ṣe léyìí fún Olúwa? Kí ni mo ṣe léyìí fún o? Báwo ló ṣe ṣẹlẹ̀? Mo ti pẹlẹ lẹ́ni o. Kí ni mo fẹ́ ṣe? Táwọn ọlọ́pàá bá dé, wọ́n máa gbé mi. Bàbá ti yá mi, Olúwa kí leléyìí. mi ò jẹ́ fọmọ ẹ̀ sílẹ̀ síbí ẹ jẹ́ kí n máa gbé lọlé káwọn ọlọ́pàá tó dé màá dẹ̀ dáná sun ọkọ̀ yìí kó bá máa mọ nǹkan tó ṣẹlẹ̀ ọkọ̀ tiwọn yìí dára lọ́pọ̀lọpọ̀ màá gbélé lọlé ṣùgbọ́n máa nílò láti gbé wọn kúrò nínú ọkọ̀ yìí ná kí n wábì kan gbé wọn sílẹ̀gbẹ̀ẹ́ títì táwọn ọlọ́pàá bá dé wọ́n lè tètè rí wọn ṣùgbọ́n ọkọ̀ eléyìí èmi á gbé délé náà o ọkọ̀ yìí ó dára lọ́pọ̀lọpọ̀ màá gbélé délé ó dà pé màá gbé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì yìí jẹ́ kí n gbé wọn síwájú léèyàn kan tọ́lọ́pàá bá dé wọ́n lè fura sẹ́nìyẹn wọn ò ní mọ̀ pé ìjàmbá ọkọ̀ ni torí ọkọ̀ wọn tí mo fẹ́ gbé lọ yìí jẹ́ kí n yára tètè máa lọ kọ́wọn ọlọ́pàá tó dé o. ẹ wo ọkọ̀ tí mo fẹ́ gbé o ó ti lànà jẹ́ kí n tètè máa lọ ọkùnrin yóò mọ̀ pé mo ti yàwòrán nǹkan tó ṣe o ta ló láwọn ọmọ tó tiẹ̀ gbé wọlé ganan. ọ̀gá kí lè rò pé ó lè ṣẹlẹ̀ níbí ná ó lágbára o. jẹ́ kí n gbé àwọn ọmọ ìwọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tálélé. Kí ni mo ṣe níbí? Ilé wa kọ́ leléyìí.
Ibo ni mo wà yìí? Ibo ni bí? Ta ni yín? Àti wípé kí ni mò ń ṣe níbí? Àwọn òbí wa dà? Fọkàn ẹ balẹ̀ ọmọ, màá dáhùn ìbéèrè rẹ lẹ́kọ̀ọ̀kan. Tèmi ní Lánre, bọ̀dá Lánre. Àwọn òbí rẹ gbé ọ wá sí ọ̀dọ̀ mi nígbà tí ò ń sùn wípé àwọn fẹ́ rìnrìn àjò kékeré kan kí n sì máa ṣètọ́jú rẹ títí àwọn á fi dé. Lánre, jọ̀ọ́ bá mi tọ́jú ọmọ mi kí n fi dé o. Fọkàn ẹ balẹ̀, màá tọ́jú ọmọ yín. Ó dàbọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dànù ìgbà wo ló máa dé? Fọkàn ẹ balẹ̀ Ṣẹ́gun, màá tọ́jú àtiwọ àti àbúrò rẹ títí àwọn òbí yín á fi dé. Ó dànù, ẹ ṣé. Ọjọ́ làwọn òbí mi wá fẹ́ dé báyìí. Ó ti ń lọ bí oṣù kan mi tí ìrí wọn kí wọ́n dé. Àbí wọ́n gbàgbé mi síbí ni? Màá lọ bèrè lọ́wọ́ bọ̀dá Lánre. Bọ̀dá Lánre. Kí ló ṣẹlẹ̀? Àwọn òbí mi láti jọjọ́ yìí tí wọ́n rìnrìn àjò wọn títọ́ dé ni. Ọkàn ẹ balẹ̀, wọn ò tí ì dé. Padà kó lọ máa ṣeré ẹ̀. Wọ́n máa tó dé. Má sunkún mọ́. Padà kó lọ máa ṣeré ẹ̀ jọ̀ọ́. Ìròyìn fi tó wa létí wípé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀, wọ́n sì ń wá ọmọ. Owó tabua náà ló sì máa fún ẹni tí ó bá rí ọmọ náà. Báwo ni ọmọkùnrin ṣe rí àwòrán yìí? Eléyìí ò dá, eléyìí ò dá. Kí ló fẹ́? Ìwọ ọmọkùnrin gbé owó wá pàdé mi. Mo ti kó sí wàhálà. Kí ni mo fẹ́ ṣe? Gbé owó náà fún mi jọ̀ọ́. Òórùn owó náà dá mi lọ́rùn. Báwo ni mo ṣe ti ọwọ́ bọ orúkọ báyìí? Màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lónìí, wàá gbà fọ́gà ẹ̀, wàá jẹ owó ẹ tèfètèfè. Jẹ́ ká máa wò ó. Owó máa tó wọlé. Owó dé. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máàmì. Fún mi lówó kíákíá. Gbé owó náà fún mi. Gbà lọ́wọ́ mi jọ̀ọ́. Jáde kúrò nílé mi. Owó tí mo ṣe gbà. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Mo ti mọ nǹkan tí màá ṣe. Mágà máa tún tó pè. Kí ló tún fẹ́ ìwọ ọmọkùnrin? Mi ò ní owó kankan. Kí lélẹ̀? Kí ni mo rí? Kí lélẹ̀? Jẹ́ kí n lọ yà àwọn ọmọ ìwò. Ó dàbí ẹni pé ó ṣì ń sùn. Má bínú Ṣẹ́gun, kọ́wọ́ ọlọ́pàá bá máa tẹ̀ mí mo ṣe ṣe. Kí lélẹ̀?
Ṣẹ́gun, Ṣẹ́gun, má bínú, má bínú. Mi ò mọ̀ mọ̀, má bínú, mi ò mọ̀ mọ̀. Kò dẹ̀ ṣẹjọ́ mi, Ṣẹ́gun má bínú, Ṣẹ́gun má bínú. Má bínú, mi mọ̀ mọ̀. Mo kórìíra ẹ̀. Fi mí sílẹ̀. Ẹ̀jẹ̀ parọ́ fún mi láti jọ yìí. Ṣẹ́gun dúró, Ṣẹ́gun dúró, dúró, jọ̀ọ́ dúró, Ṣẹ́gun jọ̀ọ́, Ṣẹ́gun, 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 mi ò mọ̀ mọ̀, Ṣẹ́gun Ṣẹ́gun, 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 kúrò lójú títì. Ṣẹ́gun, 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 jọ̀ọ́. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Ọlọ́pàá, ọlọ́pàá, mo ti ṣetán, mo fẹ́ jẹ́wọ́ nǹkan tí mo ṣe. Ẹ̀mí mi ò gbé mọ́, ọkàn mi ò gbà mọ́. Ìwà tó wò dá rárá, nawọ́ rẹ méjèèjì sẹ́yìn, kò níṣó. Wọ́n gbọ́dọ̀ lọ. Má dìde, wọ́n gbọ́dọ̀ lọ. Okùn ẹyọkan. Èmi nìkan ló kù. Rárá. Àfi kí sálọ. Ò ní lọ sẹ́. Ò ní lọ. Káwọ́ ẹ méjèèjì sókè. Ríya, bàbá ẹ̀ kíákíá, a máa padà ríra. Jẹ́ kí n ṣojú fúrú. Ọ̀gá, òun dà. Ẹ fi sílẹ̀ fún mi. Ẹ lọ ṣe àwọn nǹkan tó tún ṣe pàtàkì ju eléyìí lọ. Màá mójútó eléyìí fún ara mi. Rárá o ọ̀gá, àfi kí n lélẹ̀ ìpalẹ̀ o. Ṣé ò kí máa ń gbọ́ràn sí ọ̀gá lẹ́nu ni? Ọ̀gá. Ó yá. Àwọn ọ̀gá òṣì, ẹ̀yin lẹ̀ ń ba ayé jẹ́.
Adájọ́, mi ò fẹ́ ariwo nílé ẹjọ́. Ẹ̀yin méjèèjì, mo rán yín lọ sí ẹ̀wọ̀n ọdún 3 nítorí pé ẹ ṣe àṣemáṣe ẹ sì na ọ̀gá yín ní ibi iṣẹ́. Bẹ́ẹ̀ ni. Rárá, adájọ́, ọ̀gá ló jẹ̀bi. Panu mọ́, mi ò fẹ́ ariwo nílé ẹjọ́. Nǹkan tí ẹ ṣe ó yẹ fún ìyà lábẹ́ òfin. Mo jáwé olúborí. Ìdájọ́ mi rèé. Rárá o, kò rí bẹ́ẹ̀ adájọ́, kò rí bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni, a máa kúrò níbí nísìn. Bẹ́ẹ̀ni, ó yẹ ká kúrò. Ibo lẹ lọ? Ibo lẹ lọ? Ẹ dúró ńbẹ̀. Ọ̀gá, ẹ kúrò wájú wa nísìn. Yéè! Àwọn ọmọ yìí ti pa mí o. Ọ̀gbẹ́ni, yára sáré, yára sáré. Wọ́n ti sá lọ. Níbo ló gbà? Ẹ mú wọn. Ìbọn mi dà. Àwọn ọmọ yìí wọ́n ti bọ́. Ṣùgbọ́n ọwọ́ mi á tẹ àwọn méjèèjì. Yéè! Ọ̀gbẹ́ni, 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 yéè, ọ̀gbẹ́ni, má bínú, èmi mo ní ká sá lọ, má bínú. Ọwọ́ ẹ sókè. Mi ò ní gbà, mi ò ní gbà. Má gbẹ̀san, má gbẹ̀san. ẹ lè mú ìkan ti balẹ̀ okùn kan. Mi ò ní gbà. Láíláí, má lè pa. Àwọn ọmọ yìí mọ nǹkan kan tẹ́nikẹ́ni ò mọ̀. Mi ò ní gbà. Má lè. Má gbẹ̀san, má gbẹ̀san. Mi ò ní gbà fẹ́. Ohun tó bá gbà ni màá fún. Àwọn ọmọ yìí ò lè jẹ mí máyé. Ẹ bá mi lẹ́nu iṣẹ́ yìí ni. Má fò, má fò. Mo rí i mú. Bí mi mú láàyè, mo ti rẹ́yìn ẹ̀. Ìrora ẹ̀ pọ̀, ṣùgbọ́n mi ò ní sinmi àfi tí n bá gbẹ̀san. Màá rí wípé mo rẹ́yìn ọ̀gá yìí. Màá rí dámọ̀ wípé gbogbo ohun tí n bá lè ṣe láti jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ irú èèyàn tí ọ̀gá yìí jẹ́ pátá, òun ni màá ṣe láìkúkọ. Mi ò ní sinmi. Ìrora ẹ̀ pọ̀, ṣùgbọ́n mi ò ní sinmi. Mi ò ní sinmi. Mi ò ní sinmi. Àfi kí n wá kàn. Àfi kí n wá kàn. Ọ̀gá, àti rí ibi tó wà. Ẹ ṣe sọ̀rọ̀ ní báyìí. Bí ẹ̀rọ alágbèéká fún mi, gbogbo ènìyàn ṣe ń gbọ́. Ẹ gbé ọkọ̀ àti ìtòrìn nílẹ̀ ni àti ìtòfò lókè ẹni ṣó níbẹ̀. Àfi kí a mú un. Ṣẹ́gun ṣẹ́jú rẹ̀ lọ. Màá jẹ́ kó mọ̀ pọ̀ gẹ́ẹ̀ ni mo jẹ́.
lẹ́nu iṣẹ́ yìí ó bá mi níbẹ̀ ni. Óyá ẹ bọ́lẹ̀ gbogbo èèyàn. Óyá ẹ yí ilé náà ká gbogbo yín. Ẹ yí ká ẹ gbébọn yín jáde. Tí bá ní ó ti yá kẹ́ bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Óyá ìbọn gbogbo èèyàn. Tó bá jẹ́ sunsun ni a máa sún mọ́lé yẹn lónìí. Tó bá jẹ́ pípa ni òkú ẹ̀ ló máa jáde nínú ilé yìí. Jẹ́ yára ṣe. Mi ò ní gbà. Ìwọ bọ́lẹ̀ kó wá wo bí wọ́n ṣe ń sun ọ̀rẹ́ ẹ mọ́nú ilé. Ọ̀rẹ́ ẹ tẹ́jọ́ ṣiṣẹ́ bí ẹ fẹ́ dójú ti èmi. Máa jẹ́ kó mọ̀ irú èèyàn tí mo jẹ́. Ṣẹ́gun ọ̀rẹ́ mi. Ilé tó fò lókè dé. Óyá ìbọn. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ sunsun ni ó gbà. Dìde. Ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú. Mo ti fi jẹ́ kó mọ̀ wípé ọ̀gá yín ni mo jẹ́ lọ́jọ́ kọjọ́. Ọ̀gá, Ọ̀gá ẹ dáhùn kó mọ̀. Tẹ́ bá tiẹ̀ máa fi gbogbo ènìyàn ṣeré kò ń ṣe bí èmi. Ẹ̀rí leléyìí rí pé ẹ̀yin àtọ̀hún adigunjalè ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Òun leléyìí ẹ wò ó dáadáa. Àbẹ́yìn kọ́ nìyẹn ọ̀gá. Mi ò ní gbà ọkàn mi léwo mi ò ní gbà. Ó mọ̀jú rẹ lọ. gbéwọ́ ẹ fún mi. Ọ̀gá òṣì, lónìí gangan la máa ṣe ìdájọ́ ẹ̀ kó o tó ṣe ìdájọ́ wa. Tí bá jáde bí Ṣẹ́gun. Ṣẹ́gun akíkanjú ọkùnrin, ìwà àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ gbìyànjú.